Imayo, Imayo, Kevin Ayo, Olorun mo se wo. Alayinde, ẹkun ọkọ ruka ya lọjọ ibi oni. Jọgọ lọ sira le odide ko wa gbori tutun. Ile ọlọjọ ibi ọkunrin wa yagbara bi eni wa wẹkunle. Alayinde nbe le ni aboyode. Yusuf akore ti ọmọ ajaguna sira le wole mi kesi. Ọlọjọ ibi sira le odide. Ile ọlọjọ ibi ọmọ to tọ bi aloye. Dara mo lokunrin mi igba yi, agota so lomo to dara bi egbin, gegele te tin wole egbin degbin, igba ohun ti wole ahun daun, lolo lodumo re ko pe laye lagbara oluwa, iwo ni lugbadi esan. Odun kan ni yi kale, afida pe ni ojo kan na ni mo, lolo lodumo re yi re oni tan, o to fi soko rukaya lagbara oluwa ko ni fodalu. Irin ajo osu mesan ko yun o to duro, ka to dagbale ko to doyun, ko su meso to pe ko to domo. Jọna ti ojo ya be ti o le bere ojo baba sare kijo kijo ojo ebi oni mumi won gbagba omo to ki gbagba aye to tura eniyan to laro jile ni dupe ojo ibi eni mo oyo lulomo to luwa se ini alaja ibi gogo lo bi obe ta pa ni sale ko nle o se bi baje ni se le baba wo ibadan me so gbo ni oluyole ti bi o le gbe jari oloni iba lowo ke ibadan ataje olobu orun ilu ogunmola olodogbo keri loju ogun lolo lodumo re ko pa laye lagba oluwa iwo ni lugbaje Oligun meni lagbaye ni ababa to ka lo meni ko pele wa fun o agbe ti gbere padi oroku aluko ti gbere padi olosa oni re ti gbere padi oniwo ko gbere padi ewo lola lo bi ka la jesu olugbale bo ba wa njo mi ni tata rukaya aya re to nfe obire re lajo ko ni lo ni kin ki o oni ko pe laye ko dagba bi ara owuro bi ame wo temi to wa lo jare mo mo ni ija kan mo ka iyo garaji o jare olojo ibi o wajo Alayinde o, Yusuf o, wajo o.